Isegun Samson Ayobide. Lati igba ti mo si wa ni bi omodun 11 won ni mo ti ma be di awon kan bayi bi moto ponpon oko oko bayin sa. So maruga kini mo tun le se o mo fi se play to wa le yi atawon kan mi yato si play mo se moto sport car ta mo si Lamborghini mo so na atawon kan mi ti mo se ti mo ti ta tun ti ta fa bi teacher to je to sumo mi sa o ti le fun mo kan tan lasan o tan na awon kini fa na pare o yi won je won bi loyo ni le dodun oruko dadi mi ni Olusegun Mesra fa loruko won mi mo je mo dun bi going to 19 by Methodist Primary School lokolo ni Aketan olo ti odun mefa mo lo si Ladigbo Grammar School mo lo dun meta gbere ni Ladigbo Grammar School a di ni pe awon kini ti mo se yi gba tawon yan ri ton gba nkan ti mo se yi o pe school mi pe ki mo ka tan ni Ladigbo pe ki lo pa re ni technical pe ki jade nbe so mo sa se junior aid mo se ni Ladigbo o bo si technical ni awe Oyo mo se lo odun meji bayin ni mo lo fun mechanical engineering awon ti won build body motor awon panel sa awon panel won pe ni FBB vehicle body building mo lo fun be to see be ti man se awon kini lo ngba mi awon parent mi ama ni pe Samson wa se kan bayi so kini sa mo mo fe se kini sa o we ke gba gba mi lati pe ki ma se ti mo ma disturb mi sa so baby a ka lo pon mi yo lo fa bo kan bayi sa o bi lati pe ki ma se ko fly ki ma se ndi ki ma se company awon tan se play gangan awon tan se moto ni ba won sise so wo n bayin mo lo agolotina ta mo si stainless agole na bi ti ma ti broke ma na nkan ti ma fi se ma do re sara re ma gi ma de fi se ti ma se mo lo ama pelu awon kini awon kan ti mo fi na ni ati isu pelu tape mo fe ki awon eyan kan ran mi lowo tori awa ta ni opolo bayi a po ni Nigeria a si fe ki awon eyan tabi ijoba kan ran wa lowo lati lo si school lati tun ni much by lo si lati mo pa re tori nipa be o tun ma mu ki ilu wa o tun gboro ko tun ni mo si ko tun wu si dada si tori awon ta se kini apo gan a si ni iran lowo lati pe ki joba kan ran wa lowo tabi awon eyan sa si wa fe sa awon ti mo fe ka se fun mi ni pe kon ran mi lowo lati tun lo school lati tun se awon kan mi sa tori awon parent mi won try won gbeyanju but mo is to need di iran lowo si sa lati pe kin lo school so awon Nigeria kan ran mi lowo lati lo school si tori wo mi lati mo se play gangan ati moto wo mi lati mo se o wa ni idigba lausa lora nilu oyo bayi nisin wọn fún nọmba mi ni 081-3040-9358 mo fẹ kí àwọn èèyàn kan ràn mí lọwọ ẹyin ìjọba kẹ ràn mí lọwọ láti lọ skul láti tún torí tí má tún lọ skul sí
o yi to na won kan ti mo godo mo mi ti mo buy nothing but ma lo school ma tun mo so mo di mo se ni diran lowo awon ti o ma ran mi lowo lati lo school ni lati to develop dada in the condition tabi en to ni ran mi lowo lati lo keko si loke okun